Ọlọ́dẹ tí wọ́n gbà láti máa ṣọ́ ilé ṣekú pa ọ̀gá rẹ̀ nítorí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀ṣọ́ ara ìyẹn jewelry ọ̀gá rẹ̀ tó fẹ́ jí gbé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ afurasí kan torúkọ rẹ̀ ń jẹ́ Godwin Mongume tí wọ́n fura sí wípé ó ṣekú pa adájọ́ fẹ̀yìntì kan ìyẹn adájọ́ àgbà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Delta onídàájọ́ Ifeoma Okogu. Godwin jẹ́wọ́ wípé lóòótọ́ òun ni òun pa ọ̀gá òun tó jẹ́ adájọ́ àgbà tẹ́lẹ̀ rí náà lákòókò tí àwọn fẹ́ jà lólè ohun ìní ẹ̀. Godwin ni wọ́n gbà síṣẹ́ gẹ́gẹ́ bí ọdẹ láti máa ṣọ́ ilé olóògbé náà. Àmọ́ ó jẹ́wọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀gá òun àti àwọn dúkìá rẹ̀ tó jẹ́ olówó iyebíye bíi góòlù àti àwọn ẹ̀ṣọ́ ara míì tí àwọn fẹ́ gbà ló mú tí àwọn fi pa ọ̀gá àwọn. Àfúrásì náà lákòókò tí wọ́n ń ṣe àfihàn rẹ̀ jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta Bright Edafe lọ́jọ́ Ìṣẹ́gun ṣàlàyé bí Godwin Mongume bí ó ṣe kó àwọn ẹmẹ̀wà rẹ̀ sòdí tó gba àwọn míì mọ́ra ìyẹn àwọn èèyàn méjì míì láti wá ja ọ̀gá rẹ̀ lólè. Àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ ọ̀gá náà òun ni aago ọwọ́, àwọn ẹ̀ṣọ́ ara ìyẹn jewelry àti power bank pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká. Adájọ́ àgbà tẹ́lẹ̀ rí náà nígbà tó ń fèsì lórí àwọn ìbéèrè tí wọ́n bi léèrè lákòókò tí wọ́n fojú afurasí ọ̀daràn náà hàn. Afurasí ọ̀daràn yìí ìyẹn Godwin ẹni ọdún márùndínlọ́gbọ̀n jẹ́wọ́ wípé ọ̀gá òun gba òun síṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́dẹ láti máa ṣọ́ ilé tó ń gbé. Èyí ló fún òun láǹfààní láti mọ tìfun tẹ̀dọ̀ àti kúlẹ̀kúlẹ̀ bí ọ̀gá òun bó ṣe ń wọlé jáde àti àwọn ibi tó ń kó àwọn nǹkan ẹ̀ pamọ́ sí. Ó ní kò ì tíì pé ọ̀sẹ̀ méjì tí òun bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ilé náà ni òun pa ọ̀gá òun. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé òun ò ní ìpinnu àti pa ọ̀gá òun ṣùgbọ́n ọ̀rọ̀ padà yíwọ́ nítorí àwọn nǹkan tó rọ̀ mọ́ iṣẹ́ táwọn ṣe. Ó ní ṣáájú lákòókò tóun lọ pe àwọn méjì míì mọ́ra kì í ṣe wípé òun ní ìpinnu wípé àwọn fẹ́ pa ọ̀gá òun kí àwọn kọ̀ já lólè àwọn nǹkan ìní ẹ̀ bíi aago, ẹ̀ṣọ́ ara àti àwọn nǹkan míì tí ọ̀gá òun ní láti lè gbà káwọn tà á káwọn lè rówó. Nígbà tí àwọn wọ ilé láti lọ ja ọ̀gá náà lólè ìyẹn adájọ́ àgbà tẹ́lẹ̀ rí níṣe ni àwọn so ẹsẹ̀ rẹ̀, àwọn so ọwọ́ rẹ̀, ọwọ́ àtẹsẹ̀ ni àwọn so papọ̀. Àwọn wá fi aṣọ bò ó lójúmọ́ imú kó tó di wípé àwọn gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, aago ọwọ́, ṣéènì ọrùn, power bank àti àwọn ohun ẹ̀ṣọ́ ara míì tó jẹ́ ti olóògbé náà. Ó fi kún pé adájọ́ fẹ̀yìntì náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká méjì léyìí tó jẹ́ wípé ọ̀kan lára àwọn táwọn jọ lọ ṣiṣẹ́ ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Naji Obalo mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó lówó lórí jùlọ lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjèèjì. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀yà Samsung tí owó ẹ̀ pọ̀ jùlọ nínú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjèèjì ní Obalo mú ní tiẹ̀ tó sì lọ tà á. Ó ní òun ò mọye tí ó ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún ṣùgbọ́n èkejì tó jẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kékeré òun ló wà lọ́wọ́ òun tí òun fi síìmù òun sí tóun sì ti ń lò ó. Àfúrásì náà nígbà tí wọ́n fojú wọn hàn bó tilẹ̀ jẹ́ pé mẹ́ta ni wọ́n tí wọ́n ṣiṣẹ́ ibi ọ̀hún àmọ́ méjì lọ́wọ́ tẹ̀ nígbà tí ẹyọ kan tó kù ti na pápá bora. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀yà Samsung náà èyí tó jẹ́ kékeré tó wà lọ́wọ́ ẹ̀ ló ti síìmù bọ̀ tó ń lò léyìí tí àwọn ọlọ́pàá rí gbà padà lọ́wọ́ ẹ̀. Àwọn afurasí méjèèjì bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi àìdùnnú wọn tí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ fún ìdáríjì. Edafe sọ di mímọ̀ wípé afurasí ọ̀daràn kẹta ló ti na pápá bora àmọ́ láìpẹ́ láì jìnnà bí ajá rẹ̀ pé 20 ọdún láyé ẹran ògún ní í ṣe. Ó wáá rọ àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n ní dúkìá àti àwọn tí wọ́n fẹ́ gba àwọn èèyàn síṣẹ́ láti ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ lórí àwọn tí wọ́n bá fẹ́ gbà síṣẹ́ nítorí pé ó ti léwu. Pàápàá gbígba àwọn èèyàn síṣẹ́ ó rọ̀ wọ́n láti ṣe ìwádìí irú ẹni bẹ́ẹ̀, ilé tí wọ́n ń gbé, mọ̀lẹ́bí tí wọ́n ti jáde
àti àwọn nǹkan tó yẹ kó mọ̀ kíkún nípa irú ẹni tó fẹ́ bá wọn ṣiṣẹ́. Ó ní torí pé ó ṣòro láti gbàyàn síṣẹ́. Ó ní torí nígbà míì oníṣẹ́ ibi pọ̀ lára àwọn tí à ń gbà síṣẹ́ tí wọ́n sì ní èròǹgbà ibi fún ọ̀gá tó gbà wọ́n síṣẹ́. Ẹ̀dàfẹ́ ní irú ẹni tí èyí tó ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn afurasí náà lẹ́ẹ̀ní ráǹfààní láti rí ojú wọn látàrí òfin tuntun tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ lórí ṣíṣàfihàn ojú àwọn ọ̀daràn. Ṣùgbọ́n ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn gbogbo bí iṣu ṣe kún àti bí ọ̀bẹ ṣe bẹ́ àti ìdí tí wọ́n ṣe pa ẹni tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta nínú ìwádìí àti ọ̀rọ̀ tí wọ́n sọ wípé ipò tí wọ́n bá òkú arábìnrin náà fi hàn wípé àwọn tí wọ́n pa wọ́n so lọ́wọ́ àtẹsẹ̀. Lẹ́yìn tí wọ́n ti tú gbogbo ilé rẹ̀ tán, wọ́n tún wá fi aṣọ bò ó ní imú mọ́ ẹnu. Ó ṣeé ṣe kó jẹ́ wípé àìtú imú àtẹnu ẹ̀ sílẹ̀ yìí tí kò láǹfààní àti mí, òun náà ló jẹ́ kó jáde láyé. Wọ́n ti wá kó gbogbo àwọn afurasí ọ̀daràn náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìpànìyàn àti ẹ̀ka tí wọ́n sì ń ṣe ìwádìí ìwà ọ̀daràn pẹ̀lú ìlérí pé eléyìí tó na pápá bora lọ́wọ́ yóò tẹ̀ láìpẹ́ yìí. Bákan náà nínú àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ṣe yẹn Bright Edafe sọ wípé kété lẹ́yìn tí Godwin Mugumi hu ìwà láabi yìí tán lọ́jọ́ 6 oṣù kejìlá, ó sá lọ kúrò nílé kó tó di wípé ìpínlẹ̀ Anambra tó sá lọ ni wọ́n ti lọ mú un. Ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn ọ̀hún. I am SP Edafe Bright and this is Delta State Police Command. About 2 weeks ago, the internet space was awash with the murder of one of the former Chief Justice of Delta State. She was murdered in her apartment because her corpse was found dead, lifeless in her apartment, with her hands and her leg tied. They also tied her face, her nose, and her eye. I would believe that due to lack of air, she died. However, the security man who she just newly employed was nowhere to be found. So our investigation revealed that the act must have been carried out by the security man because they made away with 2 of her phones and some of her belongings. Delta State Police Command, in our usual way, embarked on intelligence-led investigation, traced the suspect and arrested him at Anambra State. Operative of the Homicide Department of State Criminal Investigation Department, they were the ones who carried out this intelligence-led investigation. Lo and behold, the suspect was arrested alongside his friend who also took part in the brutal murder of that woman. Also, another one who is presently at large. This is the Samsung phone of the late Justice, and this is a currency. It's more of an handkerchief, but they thought it was genuine dollars, and they also stole it until they discovered that it was not dollars. They abandoned it at the security post. My brother, what's your name? My name is Godwin Ngumi. Okay, Godwin, how long have you been working with this madam? It's about 1 week plus. Okay, how old are you? I am 25 years old. Okay, how many of you now do this thing? We were 3. 3? Yes. Okay, this guy went near you, went there with you, he joined Abi? Yes, sir. All right, so what you make una kill the woman? We do not plan to kill her. We only want to take her phone. Okay. So how the woman come to die? When we go there, we tie her hands and her leg. Then we took her phone and her wristwatch plus necklace and power bank. Okay, her legs and her leg when you tie the hand and the leg together, but you tie the hand separate, the leg separate. It was separate. Una tie the hand to the leg and be separate because the picture dey there. Oh. It was separate, sir. It was separate. Yeah. So now the woman spirit come enter the room, go tie her hand to her leg, abi. Okay, now when you tie her nose with her mouth, how do you expect her to breathe? And you say you no wan kill her. So where is your madam now? She left. She didn't come here. She left. Yeah. The woman, the justice, the woman you were working with before now, where is she now? She passed away. Eh? She has passed away. She has passed away. So how does that make you feel now?
You work for a security company. Yes, sir. Okay, having done this, did you go back to the company and told them what you have done? No, sir. Okay, now that the woman is dead, you as a human being, supposing she's your mother, your wife, or your child, how would you feel? I feel so bad, sir. Like this now, are you very happy that she has died? No, sir. Okay, the phone and the other things when you steal, where are they now? The other one was my friends took the big phone, and the small one was sold. Okay. Okay, no problem. The other suspect, what's your name? Naj. Naji. Yes, sir. Naji, how old are you? I'm 21 years. Okay, what do you want to come do for that? You like, should I interview in English or pidgin English? English. Okay, even the one I speak, you don't understand. Okay, what do you want to come do for the compound that day? We tied the woman. Open your mouth, talk. We tied the woman leg, her hand as we entered there. All of her face. Who tie and know her face? Nobody, sir. Now spirit tie her face. Yeah, I was outside that the time when my guy enter inside. Okay, you not follow the tie the woman. No, sir. But you see when they tie the woman. There. So this Samsung, who they recover and who they see her for your hand? It's me, sir. What did the phone they do for your hand? I put my SIM card, sir. You put your SIM card. Who get the phone? Like the woman. You know so that the woman get the phone. Yes. Oh yeah, now when you know that the woman don't pass now, she's dead. How do you feel? I feel bad. If like your mama, you go forgive the person where you kill her. No, sir. All right, but do you want the law to forgive you? Yes, sir. Oh, you want the law to forgive you? Yes, sir. But if it's you will not forgive the person. Congratulations, eh? You see, the end they say always justify the means. We keep telling people that whether we accept it or not, it is a reality that there is no gain in crime. It doesn't take long. Delta State Police Command will get to. It's the truth. This is not about hyping the command. There are testimonies to show what we are doing and what we are saying. For us to learn, we should be very careful the kind of people we employ or bring close to us. We should be very, very careful. We must know them to a reasonable extent and also trust them. Because this woman just died an untimely death because she tried to empower this young man here. May her soul rest in peace. This is Delta State Police Command. Thank you. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Ilégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV. Èwe ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣẹ̀ ń bẹ síbẹ̀ gidigidi. Ìwé ń jẹ́ egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ́rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ tó bá ti délé iṣẹ́ wa. Ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ lọmọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices olú ilé iṣẹ́ wa wà ní Ìjẹ̀bú Òde ìpínlẹ̀ Ògùn látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe. Dúpẹ́jọ́, ó yá dúpẹ́jọ́. Ọpẹ́, ọpẹ́ là mú wá o. Ọpẹ́, ọpẹ́ là mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ là mú wá. Thank you. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́,
bọ́dún tuntun bá wọlé oníṣe tàwa lọ́gbẹ̀ wọn. àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká bó bá ṣe pọ̀n mọ́ ló ká bó jẹ́jà tàbí tí ń kó bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o. ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa dádì mami broda sisters máa ronú mọ́. àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. irọ́ ni. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. figagbága. pẹ́pẹ́ fúru mọ́tò ìwọ lọ tún ìwọ lọ sí wọ́n ń bọ̀ sọ òkú nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. ọ̀rẹ́ mi mọ wọn ara rẹ̀ o. wọn ara rẹ̀. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré. ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. ọlọ́kadà gbéyọ̀ lọ́tún gbéyọ̀ lọ́sì ó gbẹ̀yìn yọ̀ ó. pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lámọ̀ tó dáadáa. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. figagbága. ẹ̀bùn lórí gbọ́gbá gidi ẹ̀bùn lọ́rọ̀ sísọ fún mi. ẹ̀bùn lórí gbọ́gbá gidi ẹ̀bùn lọ́rọ̀ sísọ fún mi. mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC man bàbá mo jẹ́. báṣùgbà mọ́ mi o. ọ̀tọ̀ tún ní kọ́mẹ́dì tí mo fi ń dẹ́rìn pòṣónú. tí mo fi ń dẹ́rìn pòṣónú. eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane.